Ẹ máa Ísírẹ́lì wọ́n la fi gbogbo ògo yìí fún. Wọ́n ní gbogbo ọpẹ́ yìí lógo fún àǹfààní kan sí. Father, we thank you, Lord, for to us to come. Gbọ́ fún owó orí ọ̀fẹ́ tó fún wa láti wá sọ́dọ̀ rẹ ní àṣálẹ́ yìí, ní àárọ̀ yìí. Ìran Ísírẹ́lì lórúkọ Jésù olùgbàgbọ́pẹ́. Owó tó kò ní pàtàgbára wọ́n la gbéga. Wọ́n la yìn lógo, wọ́n la fi gbogbo ògo fún. Torí pé wọ́n ní ọ́ lórí ayé wa. Thank you, Lord, for what you are doing. We exalt you for your grace of your love. Fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ọmọ, lórí ẹbí, lórí ará, lórí ojúlùmọ̀. A yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ. A yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù olùgbàgbọ́pẹ́. Wọ́n tó pọ̀ ní pàtàgbára. Wọ́n la yìn lógo fún iṣẹ́ agbára ìwọ Ọlọ́run. Wọ́n la gbéga. Wọ́n la yìn lógo, a gbé ọ̀gá fún iṣẹ́ rẹ bàbá. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ohun tó ti pinnu pé wàá ṣe. Fún ohun tó ti pinnu pé wàá dáwọ́lé. A yìn lógo fún iṣẹ́ rẹ, ẹni mọ Ísírẹ́lì olùgbàgbọ́pẹ́. Wọ́n tó pọ̀ ní pàtàgbára, wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Wọ́n la yìn lógo láàárọ̀ yìí. Wọ́n la gbéga láàárọ̀ yìí. Wọ́n la fi gbogbo ògo fún. Wọ́n la fi gbogbo ọlá fún Jésù olùgbàgbọ́pẹ́. Olúwa gbà yín gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Olúwa ṣàánú fún wa. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní járe ọ, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Kí ẹ̀mí rẹ kó wọnú ọkàn wa lọ. Olúwa jọba nú ayé wa. Olúwa jọba nú ọkàn wa. Olúwa jọba nú ayé wa. Olúwa jọba nú ọkàn wa. Ayọ̀ ẹ̀mí mọ́. A ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọlọ́run fẹ́ kó gbé Jésù ká lọ́wọ́lọ́wọ́. Fẹ́ ká yin Ọlọ́run. Let us begin to thank the Lord. Ọlá ìta rí gbà níwájú Ọlọ́run yìí. Fẹ́ ká gbé Ọlọ́run ga fún ohun tó ṣe inú ayé wa. Ohun tó ṣe, ohun tó ṣe, ohun tó ṣe lórí ayé wa, lórí ọ̀nà wa, lórí ọmọ gbogbo. To lift our voice and thank Him for that love of grace for your life. Ẹ kò gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ gbogbo. I want us to thank Him. Ẹni tó pa wá mọ́, ẹni tó dá wa sí, ẹni tí òjò kọ́. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe o, onítọ́jú ayé wa ó mà ṣe é. Let us lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn Ọlọ́run yìí. Olúwa ṣe o. Olúwa ṣe o. Ẹ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀. Let's lift our voice before the Lord. Ẹ ká yìn fún oore rírì oore rẹ̀ lórí ayé wa. I want us to thank Him. I want us to appreciate Him. Let's lift our voice in praise to the Lord Jehovah God for the faithfulness of our God. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tí ó pọ̀ ní pàtàkì. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tó dúró tì wá. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Aláàánú ayé wa, aláàbò wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift your voice and bless Him. Ẹ ká yìn Ọlọ́run fún rírì orí rẹ̀. Let's thank Him for that grace of His love. Let's thank Him for that grace of His mercy. Let's thank Him for that grace of His kindness. Let's thank Him for that grace of His goodness. Ẹ ká yìn fún iṣẹ́ rẹ̀ sẹ́. Olùgbà ló máa ṣe o. Fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa. Olúwa ṣeun. Fún iṣẹ́ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Ṣeun. Fún sùúrù rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká gbé Ọlọ́run ga pé Jésù ṣe o. Ọlọ́run mo yìn ọ́. Ohun tó bá iṣẹ́ ayé mi dé. Thank Him. Ẹ ká gbọ́ fún ohun tó ṣe tí ó tún ṣe inú ayé wa. Ohun tó ti pinnu. Thank Him for His word. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ tó dájú ní gbogbo ọ̀nà. Ọ̀rọ̀ rẹ̀ tó dájú lórí ayé wa. Ọ̀rọ̀ rẹ̀ tó dájú lórí ọmọ. Let's lift our voice
ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ọba tó tú ọ jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí, ọba tí òjò burú fún ọ. Ọlọ́wọ́ Ọlọ́run yìí, lift your voice and bless him. Ẹni mọ Ísírẹ́lì o ṣé o, ẹni mọ Ísírẹ́lì o ṣé o, ẹni mọ Ísírẹ́lì o ṣé o. Wọ́n mú fún gbogbo ògo yìí fún, wọ́n mú fún gbogbo ọlá yìí fún, wọ́n mú gbogbo agbára yìí lọ́wọ́. Somebody appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa o ṣé, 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 Olúwa o ṣé. Thank him for that grace of love. Let's thank grace of his mercy. Let's thank him, Holy Spirit. O ṣé bàbá, o ṣé ẹ̀mí mímọ́, o ṣé alágbára gíga. Thank him, give him praise, give him praise. Tani ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè. Tani ó tún fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè gbani, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Tani ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè. Tani ó tún fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run táwọn òkè yìí gbani, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo bàbá ni o. Ọlọ́run àwí máa yẹ̀wò. Ẹ̀yin máa ní bàbá ẹ̀yin o. Ọlọ́run Olódùmarè, ọ̀gá ògo bàbá ẹ̀yin ni o. Ọlọ́run àwí máa yẹ̀wò. Ẹ̀yin máa ní bàbá. Elédùmarè, ọ̀gá ògo bàbá ẹ̀yin ni o. Ọlọ́run àwí máa yẹ̀wò, alágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yẹ ká dúpẹ́ lọ́wọ́ fún àǹfààní. Let's lift our voice and appreciate the King this morning. Let's give that thanks to the Lord. Yẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí for what he has done for all. Ṣé inú ayé wa? It's a great privilege to know him. Àǹfààní ńlá láti mọ̀ ọ́n. It's a great privilege to come to him. Àǹfààní ńlá láti ké pè é. Ó ṣé ògbìgbé Olúwa ga, bó tóbi. Bó tóbi. Gbígbó Olúwa ga, bó tóbi. Bàbá bó tóbi. Ẹ bá mi wé gàṣẹ́. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga o, tóbi o. Bàbá Olúwa ga, bó tóbi. Ó ṣé bàbá. Bó tóbi. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Abámiṣe o ṣé o, Olódùmarè ńlá. Ọlọ́run ńlá bàbá mi àgbà. Olódùmarè bàbá Ọlọ́run mi. Ó ṣé
ẹ bá mi gbéga sá, gbéga, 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 gbéga o, tóbi o, ó olùgbàgà, ó tóbi, kábíyèsí mi bàbá, ó tóbi, ìgbòlúwàgà, ó tóbi. Thank him, exhort him because he is a faithful God to us. I want you to know that he is a faithful God to you. I want you to think deeply that God is ever faithful God in every area of our life. Even when we are not faithful, he's a faithful God. Thank you, Father. Thank you, Holy Spirit. Lift your voice and thank him.
Lift your voice and exalt him. Lift your voice and just begin to appreciate him this morning. Lift your voice and thank him. People what he said. Thank him for your life. Thank him for the life of your children. Before you marry, thank him in every areas that has been good to you. If you know, no matter what you are going through today, God has been good to us. He's been faithful. He's a faithful God. He's a faithful and righteous God. Lift your voice and give that praise to him and give that honor to him and bless his holy name. And I want you to thank him, exalt the Lord this morning. And appreciate him. Thank him for the journey of your life. Thank him for what he has for you. He has a good plan for us. He has a good plan for you tonight or this morning. Thank him that he will hear you. He will visit your life. And he will change that story for good. Lift your voice and thank him for his hand upon your life. Lord, I thank you. Lord, I glorify you. Somebody exhort him. In Jesus' name, we pray. Lord, the Lord should forgive every sin. In any area that I've sinned against you, forgive me all my sin. The Lord Jehovah God to forgive every sin. Let all my sin be forgiven. The Lord God of heaven to forgive every sin that may be. The Lord should wash you in his blood. In your blood wash me. Is the only thing that can cleanse a man and that can wash that man pure is only the blood of Jesus Christ. Ask that blood to wash you. As I look unto you tonight or this morning, let the blood of Jesus Christ, tell that blood to cover your life. Tell that blood to cover your life. Tell that blood to cover your heart. Tell that blood to be born for you. Somebody pray as you approach the throne of mercy. Ask the Lord to have mercy on you. Ask the Lord Mokosata. Turn my heart towards you. Let my love be for you, God. Thank you, my Father. Lift your voice and tell the Lord right now. Lord, I run to you. Lord, I run to you this morning. Save me. Save me. Save my life. Lord, I run to you this morning. Lord, what everything that pursue me, let it turn back today. With everything that my life is facing,
ẹ pe orúkọ Jésù mashanda ya baba makoli moko soto tolibo. Ẹ pe orúkọ Jésù that Lord should settle your case this morning. Olúwa yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Somebody lift your voice and cry before the Lord. Ẹ kọ́kọ́ gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run láàárọ̀ yìí. That Lord God of heaven to settle your very case this morning. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú yìí. Let my veil, my kings, andayana masoto brandayaba. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ ẹ. Ask the Lord to set your case this morning. Let every trouble, gbogbo ìdààmú, let every battle, gbogbo ogun come to an end this morning. Kó parẹ́ láàárọ̀ yìí. Gbogbo ọwọ́kọ́wọ́ every hand of enemy in my life. Gbogbo ọwọ́ òkùnkùn lọ́nà mi gbogbo. The hand of enemy in my way. Ètò ń bá ayé mi jà. Kó dópin lónìí. Orúkọ Jésù mi tó wà sẹ́. As I run to you, Lord deliver me. Orúkọ Jésù mi sátọ̀ wá Olúwa gbà mí. Ọmọ náà lánàá kó gbàdúrà. Ask the Lord to gbà ọ́. Kó Ọlọ́run kó gbà ọ́ lónìí o. Sọ fún Ọlọ́run alààyè kó gbà ọ́. Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Ask the Lord to save you. Ask you by God to rescue you. Olúwa gbà mí láàárọ̀ yìí. Mo sátọ̀ wá ni. Orúkọ Jésù mi tó wà. Ọmọ náà lánàá kó gbàdúrà. Pray and talk to God as you run to Him this morning. Bó ṣe sátọ̀ wá Olúwa gbà mí. Ó ti tó gẹ̀ ò Jésù. Ó ti tó gẹ̀ ò Jésù. Enough is enough. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ̀ ò Jésù. Ó ti tó gẹ̀ ò Jésù. Enough is enough, Jesus. Ó ti tó gẹ̀ ò Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi. Let all the battle of enemy in my life. Yóò ti tó gẹ̀. Let it be over. Jésù. Mo ní ó ti tó gẹ̀ o. Jésù. Enough of this battle. Ó ti tó gẹ̀ o. Jésù. Mo bá ọ sọ. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ̀ o Jésù. Tell Lord enough is enough. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù Ọlọ́run ilé ìmọ̀ tó gẹ́nu ayé mi. This enough in my life. Ọlọ́run ilé ìmọ̀ tó gẹ́nu ọ̀nà mi. I want to begin to open your heart to God that Lord should bring an end to that failure in your life. Olúwa mú ìtìjú ayé mi dópin lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé ètò gẹ́ ìdààmú tí mo dààmú ètò gẹ́. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Ìwọ náà ló lè sọ pé ó ti tó gẹ́ o. Ìwọ náà ló lè sọ fún you are the one that can tell him to put an end to it. Olúwa bá mi fi òpin sí ìdààmú ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù, that Lord should put an end to all your struggle, to all your shames. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa fi jẹ́ kí ìdààmú ayé mi dópin. Olúwa ó tó gẹ́nu ayé mi lónìí. Ó tó gẹ́nu ọ̀nà mi lónìí. Mo lọ ní jẹ́ ká lanu ká gbàdúrà. I want to open your mouth and pray. Olúwa fi òpin sí ìyà mi. Olúwa fi òpin sí ẹ̀gàn mi. Somebody pray that Lord should put an end to your failure. That Lord should put an end to your disappointment. In the name of Jesus. Bí orúkọ Jésù, Olúwa fi òpin sí ìyà mi. Olúwa fi òpin sí ẹ̀gàn mi. Somebody open your heart to God. Kọ́lọ́run kó fi òpin sí ìyà rẹ lónìí. Mo bí tí ọ̀tá ti ń pọ́n ọ lójú. In any areas of life that enemy is tormenting your life.
in any areas of life that enemy is troubling your life, níbi kí tí ọ̀tá ti pọ́n ayé rẹ lójú, ẹ pe orúkọ Jésù. Olúwa fi òpin sí, Olúwa fi òpin sí, Olúwa fi òpin sí, Olúwa fi òpin sí, Olúwa fi òpin sí. Orúkọ Jésù dáadáa, òpin kó dé bá ìyà ayé rẹ lónìí. Ask the Lord to put an end to every failure of your life. Òpin kó dé bá ẹ̀gàn ayé mi. I'm not allowed to go gbàdúrà, pray that Lord should put an end to that failure. Ó tó gẹ́nu ayé mi lónìí o. Ó tó gẹ́gẹ́ ayé mi máa jìyà mọ́. Enough is enough. Enough of this disappointment. Enough of this battle. Enough of this struggle. Ní orúkọ Jésù eléyìí tó gẹ́. Ìdààmú ìtógẹ́ lónú ayé mi bàbá. Ní orúkọ Jésù àìní ìtógẹ́. Àìrówó náà ìtógẹ́. Àìrọ́mọ bí ìtógẹ́. This failure is enough. Ẹ̀gàn ìtógẹ́ o. Àbùkù ìtógẹ́ nú ayé mi. Can you open your mouth and pray, tell the Lord that ó tógẹ́ láàárọ̀ yìí. That is enough is enough. Enough is enough. Enough of failure. Enough of disappointment. Olúwa fi òpin sí ìyà ayé mi lónìí. Mọ́lá ńlá ni kò gbàdúrà lórúkọ Jésù. Ó tógẹ́ nú ayé mi gbogbo ọwọ́kọ́wọ́ tí ń jẹ ayé mi lógun. Every hand that is troubling my life. Gbogbo ọwọ́ máa rire gbogbo máa rà nù. Ọwọ́ máa rà lóore. Ní orúkọ Jésù tí ń dààmú ìrìn àjò ayé mi. That is troubling my children. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ayé gbé tì mí sẹ́. Màkàlì màkú sàtàlì màkàtà. Màyílì moko sàtẹ́lì moko sẹ́tẹ̀. Thank you, my Father. In Jesus' name, we pray. Why the enemy is troubling your life? It's because of the glory. Ògo kan lórí. Ẹni tí ọ̀tá bá yọ lẹ́nu. Ògo kan lórí. Ògo kan lórí. Ògo kan lórí. It's only one day, see one glory. That's why they are troubling your life. When you can look at the Bible, where people have, David, Saul perceived David's glory. Saul, orí ògo Dáfídì ló fi bínú ẹ̀, nothing else. Ó rí pé wọ́n sọ pé òun pa ẹyọ kan, wọ́n pa 1,000. Boy yẹn pa 10,000, ó pa èèyàn 10,000. Ògo ẹ ló gbógun mọ́ sí pé ògo yóò gbúdọ̀ tán. Kí la yé nínú ayé rẹ, orí kò kàwé. Wọ́n wò pé àwọn ọmọ yẹn fẹ́ ṣe rere, ó bímọ ọmọ fẹ́ ṣe rere. Is that that's the main things? Why the enemy don't want us to be with God? It has been there. Even though Satan is fighting us not to get to the kingdom of God, láti dé ìjọba Ọlọ́run, torí pé kò fẹ́ ká wà pẹ̀lú Ọlọ́run, tó mọ̀ pé he know that the glory that he has lost. He has lost the glory, so he want many people also to miss it too. Ó mọ ìgbádùn tó ń wà, ó mọ inú ọlá tó ń wà, ó sì mọ inú ọlá tó ti jáde. Bẹ́ẹ̀ ni ọ̀tá náà, that's the enemy in our life. Only thing they see is your glory, that they want something. Kí ló ṣẹlẹ̀ gangan tí ó ṣe rí báyìí? Wọ́n rí pé nǹkan kan wà ní ayé ẹ̀ táwọn ò ní ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n rí pé nǹkan, there's something in your life that they don't have, and they can see it in your life. Wọ́n rí pé ọkàn abalẹ̀ láyé. Wọ́n rí pé wàá ṣe àṣeyọrí. Wọ́n rí pé wàá dé bẹ̀sẹ̀. It's not been di ọlọ́wọ́. Ìyá pé orúkọ Jésù. Ọlọ́run dìde mọ́ ogun tó dìde mọ́ mi. Bùkọ́ni Màsáìdà. Ọlọ́run dìde mọ́ ogun tó dìde mọ́ ayé mi. Rise against any battle that is rising against me. Olúwa dìde mọ́ ogun tó dìde mọ́ mi. Ẹ pe orúkọ Jésù mi tó wà sẹ́. Ọ̀run kó dìde mọ́ ogun tó dìde mọ́. Ó níbo ló wà. For somebody lift your voice. Ask the Lord that Lord should rise against every power rising against you. Olúwa dìde mọ́ ogun tó dìde mọ́ mi. Olúwa bá wọ́kọ́wọ́ tí ń bá ayé mi jà. Fight every hand that is fighting me. You are my shield. Ìwọ ni bí ààbò mi. You are my refuge. Ìwọ ni bí ìsádi mi. Ọmọlá ńlá kò gbàdúrà. Let God rise against every battle rising against you. Ní orúkọ Jésù. Olúwa dìde mọ́ ogun tó dìde mọ́ mi. Óyá. Tó dìde lórí ọmọ rẹ. Tó dìde lórí iṣẹ́ rẹ sẹ́. Tó dìde lórí ọ̀nà rẹ gbogbo. Ní orúkọ Jésù. Olúwa dìde mọ́ ogun tó dìde mọ́ mi. Rise against every battle that rise against me. Olúwa fìjà fún gbogbo agbára tí ń bá mi jà. Fight every power that is fighting me. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa bá ọwọ́ tí ń bá mi jà. Ní orúkọ Jésù. Olúwa bá ọwọ́ tí ń bá mi jà.
Oya gbogbo ọba tó lòdì sí ìṣeré. Every hand that is contrary to blessing, every hand that is contrary to favor, every hand that is contrary to glory, every hand that don't want you to prosper, that don't want you to get there, as the Lord fight that hand. Olúwa bá ọwọ́ náà jà, Olúwa bá ọwọ́ náà jà, ọwọ́ tí ń bá mi jà sẹ́, ní orúkọ Jésù, ọwọ́ Olúwa bá jà. Pray this morning that Lord should fight every hand that is fighting you. In Jesus' name we pray. Ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Óyá o, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Oṣó ló bá ọjà, àjẹ́ ló bá ọjà, èmi ló bá ọjà, Olúwa yóò gbẹ̀san rẹ̀ lára rẹ̀. Óyá ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ẹni bá bá ọjà o, ẹni bá bá ọjà, Olúwa yóò gbẹ̀san rẹ̀ lára rẹ̀. Óyá ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. The Lord Jehovah God will fight for you. Óyá Ọlọ́run dìde ojú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run dìde ojú àwọn ọ̀tá mi ká. Ẹni kórìíra mi, àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Lítọ́bọ̀ Ọlọ́run kó dìde ojú àwọn ọ̀tá mi ká. Let God arise to fight all your enemies. Ọlọ́run kó dìde ojú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run dìde ojú àwọn ọ̀tá mi ká. Bàbá, àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ. Ó yá lórúkọ Jésù. Ọlọ́run kó dìde ojú àwọn ọ̀tá mi ká. Orí ọmọ wù. Ọlọ́run dìde ojú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ọlọ́run kó dìde gbogbo níjà. Let God arise fight for you. Gbogbo ipá tí bá ayé rẹ̀ jásẹ̀. Ogun àtọ́jọ tí ayé ẹni sẹ́. Gbogbo rà tó sá lọ. Bàbá lọ́rùn dìde ojú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run dìde ojú. Let God arise and fight your battle. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ẹ orúkọ Jésù, Olúwa bá mi jàjà ìṣẹ́gun lónìí. Fight my battle to victory this morning. The battle is not the battle of our it's not the battle of a say. It's not just a talk. Let me go and talk to them. It's more than that. It's a battle that you need God to come and help you. David cannot win the battle. That's why he called upon God. That help me, oh God. And God helped him. The battle is not a battle with a weapons, physical weapon. But what their weapons is that they can make a life to be nothing. Irinṣẹ́ ọ̀tá yóò mú ayé ẹni wọ́n jẹ́ kankan. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Gbogbo bí tájí bínú ògùn ayé ọmọ mi. Ó ṣàbí kí ló ń ṣe ọmọ ẹ̀ tí kí ẹ ò ṣe tí kò yẹ kó àkókò things tó yẹ kó ti ní kò tí ì ní. Nǹkan kan wà ní ayé ẹ̀ tó yàtọ̀ táyé rí ni. I say go and look at the scripture very well. Go and look at the Bible. I have never seen anyone. Tí nǹkan dìde mọ́tẹ́ tí ó jẹ́ ọmọ tí nǹkan dìde mọ́tẹ́ pé àtọ̀sí pé ọwọ́ ẹ̀ṣẹ̀. Dá pé ẹnìkan kò Jẹ́fítà wọ́n bínú ẹ̀ tán rógo ni. Bẹ́ẹ̀ ni Gídíónì wọ́n bínú ẹ̀ wọ́n tó rógo ni because of glory. Ìwọ náà torí pé wọ́n rí nǹkan kan nú ayé ẹ̀ náà ni pé ẹ má jẹ́ olọ́kọ láyé ẹ má jẹ́ òbímọ. Ẹ pe orúkọ Jésù gbogbo ogun tó dìde mọ́ mi sẹ́ èyí tó fẹ́ yí ògo Ọlọ́run dànù. Every battle that rise against me
that want to throw away the glory of God. Gbogbo agbára tí ò fẹ́ kí n dé ilẹ̀ ìlérí, that don't want me to enter my promised land. Gbogbo agbára tí ò fẹ́ kó yàtọ̀. Every power that want me to experience that total change. Every gbogbo ipá tí ò fẹ́ kí inú èmi náà dùn láyé. Oya. Ọlọ́run bá gbọ́ náà jẹ́. Ask the Lord to destroy such power. Every orúkọ Jésù. Ipa ọ̀tá kóòdù ayé mi. Gàdá máa kó sódó lé màkàtà. Ipa ẹni bí kóòdù ayé mi. Màgàdí máa ká sótó lé kele wọ̀. Ipa ọ̀tá fi ayé mi sílẹ̀. Ẹ̀pì orúkọ Jésù. Màṣándà yàdàwà. Màyándà limokosate. Màkíndà limokosata. Ipa ọ̀tá kóòdù ayé mi. Ní orúkọ Jésù. Gbogbo ogun tó dìde lónìí. Tó dìde sí olóore mi tí òjò orí mi. Every battle fighting the helpers of your life. Gbogbo ipá tí ò fẹ́ kí ní ayọ̀ ló ń wéré sẹ́. Gbogbo ipá náà ẹ wọlẹ̀. Ní orúkọ Jésù. Ẹ wọlẹ̀. Let the power be destroyed. Ẹ gbàdúrà pray tonight. Orúkọ Jésù gbogbo ipá tí lọ́wọ́ gbogbo ipá tó dó síwájú ọ̀nà. Gbogbo tí ayé gbé dí ọ̀nà ìṣeré ayé mi lónìí. They are using to block the blessing of life. Ẹ bí orúkọ Jésù Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ask the Lord to destroy them. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo wọn ti ń ja iṣẹ́ mi lógun. Ní orúkọ Jésù. Every I'm battling with your life. Gbogbo wọn ti ń bá ìrìn àjò ayé mi jà. That is battling your journey. Tí ò fẹ́ kí ní ayọ̀ sẹ́. Gbogbo ẹni tí ò fẹ́ kí ayọ̀ rẹ̀ dalẹ̀ fún ọ. Ní orúkọ Jésù. Gbogbo ipá tó gbógun tì mí. Olúwa dìde fi ìjà fún lónìí. Mọ́lá lanu kó gbàdúrà. Bá ogun ayé mi wí. Olúwa bá wí. Ní orúkọ Jésù. Olúwa bá wí. Ask the Lord, the Lord rebuke you. The Lord rebuke you. In Jesus' name we pray. Where do you want to run to? If you run to Abalish, they are in the same place. They are the same. Ajefufuloni is a lie. I don't believe that. Emere fufun báwo kí ni jẹ́ bẹ́ẹ̀? Pé ẹgbẹ́ funfun ló wà. Come on, ẹgbẹ́ funfun o. Ẹgbẹ́ tí ò bá ṣe ẹgbẹ́ Jésù, ẹgbẹ́ burúkú ni. Wọ́n ní ẹ̀mí ìṣù yẹn, emere funfun ni a máa fẹ́ fi ṣẹ́ lóore ni. Come on. Ìjọ tó bá ṣẹ̀ ló fi bọ́ ọjà. Yes. So far, anything that is not in Christ is not pure. Yet different opinion. People say, wọ́n ní emere funfun ló ní, ẹgbẹ́ funfun ni ẹgbẹ́ wa. Ṣé ẹgbẹ́ Ọlọ́run ni? Is this with God? But tí o bá ti ṣe ti Ọlọ́run, kò sí nǹkan kan tó lè dà fún ọ. Òun náà ni ó bá ti Olúwa ẹ̀ jẹ́. Ìjọ tó bá ṣẹ̀ wá mọ̀ pé ẹgbẹ́ yẹn kò ń ṣe funfun, dúdú gbáà ni. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Jésù láláàánú. What am I saying this? If Jesus told you not to go anywhere, tó bá sọ fún wa pé ká má ṣe nǹkan ká má lọ bí kankan, ó dá kó ràn ọ́ lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ó yàtọ̀ fún Ọlọ́run. Wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ilé mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ó yá sọ fún Ọlọ́run aláṣẹ. Wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi gbèjà mi sẹ́. Wá ràn mí lọ́wọ́. Ó yá Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ask the Lord to come and help you. Olúwa ràn ilé mi lọ́wọ́. Bàbá mi o, Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Ó yá Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde.
Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde o lórí ilé Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde àyìnbákàsáìdà Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde nínú ayé mi sá Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde káyé rí wọ́n lè mọ̀ pé wọ́n lọ́lọ́run mi Èdùmàrè gbéṣẹ́. Let God begin to do His work in your life. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde nínú ayé àwọn èèyàn yìí ṣá Èdùmàrè gbé. Let God begin His work. Ó yá parí iṣẹ́ rẹ̀ bàbá. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde kójú kó tọ̀tà nínú ayé àwọn èèyàn yìí. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára dojú re délẹ̀. Every power that want to throw away my blessing. Gbogbo agbára dojú re délẹ̀. Gbogbo agbára dojú re délẹ̀. Gbogbo ipá ayé ògo dànù. Ìjì ń bá ayé mi rìn. Ìjì ń lé ayé mi that is pursuing my life. Èyí tó bẹ́ dojú re délẹ̀. Èyí tó bẹ́ yí ògo dànù. Nínú ayé mi gbogbo agbára náà. Gbogbo májẹ̀mú kò ṣeé ṣe. Agbára tó bẹ́ dojú re délẹ̀. That don't want that thing to be possible for you. Gbogbo agbára tó ní kó continue bẹ́ẹ̀. That want that failure to continue your life. Gbogbo agbára dojú re délẹ̀. Abarijẹ́ ayé rẹ̀ dànù. Aṣọ ayé ẹni di kú rẹ̀ tẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo ipá náà ti dó ti iṣẹ́ mi lónìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ jáde. In the name of Jesus. In the life of this one, every power troubling your life, troubling you today. Gbogbo pa abayé ẹni jẹ́, ayé ajírégbé, adójú rẹ̀ délẹ̀. Olúwa ṣẹ́ ogun náà, ṣẹ́ olùgbàlà, ṣẹ́ olùgbàlà, ṣẹ́ olùgbàlà, ṣẹ́ olùgbàlà, ṣẹ́ olùgbàlà. Àní gbàdúrà sẹ́, gbogbo agbára adójú rẹ̀ délẹ̀, ajírégbé tí ń yọ ayé ẹni lẹ́nu, ìlì màkàsá ìdàbà. That power troubling your life. That power troubling your children. That power troubling your marriage. Olúwa bá agbára náà jẹ́. Gbogbo agbára dojú rẹ̀ délẹ̀. Olúwa bá agbára náà jẹ́. Ní orúkọ Jésù. Láàárọ̀ yìí. Every power that you always throwing away your blessing. If that want to scatter your glory. Gbogbo agbára dojú rẹ̀ délẹ̀. Ajírégbé abarijẹ́. Ní orúkọ Jésù. Gbogbo àti òfẹ́ kí rí ayé rẹ̀ tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo ipá tí òfẹ́ kó rí ayé rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí. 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 Ó yẹ dẹ̀yìn. Olúwa bá ọ wí. Olúwa ẹ dẹ̀yìn. Olúwa bá ọ wí. That all rebuke you. Ẹ jáde nínú ayé àwọn èèyàn yìí. Leave their life. Leave their home. Ẹ kú òbí tẹ́ fi ṣe bùjókòó. Ní orúkọ Jésù. Nínú ayé ọmọ ni. Ẹ jáde síta. Gbogbo ogun ìjáde. Jáde. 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 Jáde, jáde, come out in the name of Jesus. Gbogbo ogun ìjáde. Ask this battle to leave your life and come out. Gbàdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọlọ́run bá ní kó má lọ. I pray there is no way, even though if you go out of God, then you can't find liberty in that place. Ìyẹn ò lè rí òmìnira yàtọ̀ sí owó dòmìnira o. Nínú Jésù mo dòmìnira tó ga. In Jesus, only way you can find freedom. I say, even though anywhere, tí o bá ti sínú Jésù, you can't produce nothing. And Jesus told us that same evil spirit, ẹ̀mí èṣù lè lé ẹ̀mí èṣù jáde o, ẹ̀kọ́lẹ̀ o. Tí n bá ń lo ẹ̀mí èṣù, if I'm using evil spirit, can't send anything away. Ó lè fún yàn relief. Ó lè fún yàn relief. Ẹlòmíì lè lọ́kàn gbà orí ló ń fọ́. Okay, ẹ má jẹ́ okay bá mi jẹ́ kórí má fọ́ ọmọdé ẹ̀. Orí fífọ́ ẹni yóò pa kẹ́yìn. Orí fífọ́ ẹni ló máa pa ẹni kẹ́yìn. Because ẹ̀mí èṣù lè jáde. Just only ẹ fi jẹ́ kó n filẹ̀ díẹ̀. Ṣùgbọ́n tó bá mọ Jésù tó bá sá lọ Jésù àgbàlagbà tán. Ohun tí èèyàn bá lọ ṣe anything that he went out of God to do, there's no relief. Even it's the scriptural. Bíbélì ni Jésù ló sọ bẹ́ẹ̀ ó ní ẹ̀mí èṣù
and I hold on to it. Ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. Okay, why? Oh, so àwọn tó wá ń ṣoògùn yẹn kí ni kò lè lé jáde tẹ́kẹ̀ ẹ̀mí èṣù ni. Oh, but ewé ló ń lo. Ó dòmìnira o nínú Jésù olómìnira tó ga. Óyá óyá mo dòmìnira o nínú Jésù olómìnira tó ga. Ònà òmìnira o nínú Jésù olómìnira tó ga. Óyá óyá mo dòmìnira o bàbá nínú Jésù olómìnira. Óyá gbogbo Jésù olómìnira o nínú Jésù olómìnira tó ga. Óyá óyá mo dòmìnira o nínú Jésù olómìnira tó ga. Óyá olómìnira o have liberty nínú Jésù olómìnira tó ga. Óyá óyá mo dòmìnira o nínú Jésù olómìnira. Ali Masaida olómìnira o have liberty nínú Jésù olómìnira. Óyá lórí ọmọ mi gbogbo olómìnira. Óyá óyá nínú Jésù olómìnira tó ga. Olómìnira o óyá o nínú Jésù olómìnira tó ga. Óyá olómìnira o kábíyèsí nínú Jésù olómìnira tó ga. Olómìnira o nínú Jésù olómìnira tó ga. Ẹ porúkọ Jésù. Give me my liberty this morning. Ẹ fún mi ní òmìnira mi. Ìyà ògbúdọ̀ tún jẹ mí mọ́ Olódùmarè. Ayé mi ògbúdọ̀ tún mẹ̀gàn mọ́. My life is not experience suffering and shame anymore. Ayé mi ògbúdọ̀ tún jìyà mọ́. Ẹ fún mi ní òmìnira ayé mi. Give me that my liberty. Kí ló sọ gbèsè fún? Lórí ayé mi ògbúdọ̀ tún jìyà káyé mi tún jìyà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi ògbúdọ̀ tún jìyà kí ayé mi tún jìyà. Ó ti jìyà mi lórí igi àgbélébùú. Mẹ́káìlì Màsáìlà. Gbogbo àgbà tó náà tún fẹ́ fi àjà ayé mi. Every power that want to torment your life. Gbogbo ipá tí ń gbọ́n lójú. Gbogbo ipá tí ń jírí eré rẹ gbé. Olúwa sọ di asán ní àárọ̀ yìí. Olúwa sọ agbára náà di asán. Ayé mi fẹ́ mọ òmìnira. I want to experience liberty. Mo fẹ́ mọ tó ń pè ní ayọ̀ sẹ́. Mo fẹ́ mọ tó ń pè ní ayọ̀ ọmọláyé. Ìwọ́n tó ń wá ọmọ nìyẹn o. Mo fẹ́ mọ tó ń pè ní ayọ̀ ìwé ìgbélú. That you are in that country that you are trusting God. Mo fẹ́ mọ tó ń pè ní ayọ̀ àṣeyọrí Olódùmarè. Ẹ sọ ayé mi di òmìnira. Set my life free. Remove every loneliness from my life. Ẹ mi kú ònú ìgbèkùn eléyìí. Àìlì màkà ṣàyídà bàkàpà. Ẹ mi kú ònú ìgbèkùn àìsàn yìí. Oyè màmá ń bọ́ ló wà. Ó na kí ayé rẹ̀ kó lómìnira. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí mo bá wá láàárọ̀ yìí. Lord, I'm here for help this morning. Olúwa, ìrànlọ́wọ́ tí mo bá wá ní àárọ̀ yìí. Olúwa jẹ́ kí ayé mi rí gbà. The help that you are here for this morning, let your life receive it. Olúwa, àánú tí mo tọ̀ wá láàárọ̀ yìí. It's not, don't count it as just normal routine. It's not only normal. Let it be that any moment before God is another moment to receive. Not though even though I know it's a routine to you, but let it be always be an experience, an encounter with God. Ẹ pe orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára.
ìrànlọ́wọ́ tí mo bá wá láàárọ̀ yìí lórí ọmọ mi ni ogun ọ̀run ẹ gbélé mi lọ́wọ́ ẹ jẹ́ rí ìrànlọ́wọ́ ìgbà the help that I'm here for this morning ẹ jẹ́ kí ayé mi rí gbà gbogbo ipa tó ní kú mi ní rí gbàsẹ́ ipa dojú ti ayé ẹni ipa fi ẹ̀gàn ṣe ayé ẹni ipa sọ ayé ẹni sí gbèsè gbogbo ipa tí ò fẹ́ kẹ́mi rẹ̀ gògó rọ́lá ó yẹ ẹ sọ ipa náà di asán ẹ bá gbogbo agbára náà jẹ gbogbo ipa ọ̀tá kó di asán ó yẹ bó ẹ jẹ́ rí ìrànlọ́wọ́ tí mo bá láàárọ̀ ẹ̀ gbà let me receive that help that I'm here for ẹ fi àánú fún ire yẹn fún mi ẹ fi àánú fún ire yẹn fún mi ẹ fi àánú gbélé mi lọ́wọ́ àmọ́ ńlá ni kò gbàdúrà olúwa fi àánú gbélé mi lọ́wọ́ olúwa fi àánú ṣe fún mi orúkọ Jésù àánú kò gbélé ọ lọ́wọ́ àánú kò fún ọ ire ayé rẹ ó máa ka ta máa yára máa kó sóto rẹ bá ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì kó wọn bá wọn jáde ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o lórúkọ Jésù kó máa gbàdúrà lọ ẹ pe orúkọ Jésù olúwa ìrànlọ́wọ́ tí mo bá wá láàárọ̀ yìí I know you are here for help ayé mi jórí gbà ẹ gbélé mi lọ́wọ́ pẹ̀lú àánú ojú rere tí mo tọ̀ wá láàárọ̀ yìí ẹ má jẹ́ mísì ẹ Lord give it to me favour that you are looking for oh ẹ ṣàánú fún mi sẹ́ ẹ yanjú ọ̀rọ̀ mi lénìí ẹ yanjú ọ̀rọ̀ ayé mi lónìí settle my case this morning ẹ fi orin lé mi lọ́wọ́ ogun Fáráò ó yá tó wọnú òkun wá pẹ̀lú ọmọ Ísírẹ́lì tó máa bá wọn jáde ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o bàbá lórúkọ Jésù omi àbàbí óyá ogun Fáráò tó wọnú òkun wá pẹ̀lú ọmọ Ísírẹ́lì tó máa bá wọn jáde ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o bàbá lórúkọ Jésù omi àbàdúrà lọ ogun náà kò ṣẹ nínú ayé rẹ ni ogun náà kò ṣẹ nínú ayé ọmọ rẹ gbogbo ó dandan kẹ́ẹ̀rẹ́ àánú gbà tẹ́ lórí ọmọ ó dandan kẹ́ẹ̀rẹ́ àánú gbà lórí ayé yín sẹ́ lórí ọmọ gbogbo ogun Fáráò tó wọnú òkun gbogbo pẹ̀lú ọmọ Ísírẹ́lì ṣẹ́ o kó máa bá wọn jáde ọlọ́run mi ṣẹ́ ogun ayé mi bàbá tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o óyá lórúkọ Jésù omi óyá lórúkọ Jésù omi gbàdúrà lọ ẹ orúkọ Jésù let the battle be over let that failure be over this morning let that disappointment be over ìwọ ìjákulẹ̀ yẹn ó yá pòórá nú ayé mi lónìí ìwọ owó ogun yẹn kò nú àìrọ́mọbí yẹn that barrenness in your life ó yá kó pòórá that battle olúwa dójú ti ogun náà láàárọ̀ yìí ogun tó dààmú mi wọnú àdúrà yìí every battle that trouble my life ma ṣàdàbà gbogbo igi tí ayé ní kó gbẹ̀sọ̀ nínú ayé mi tí òjò léso olúwa dójú ti ogun náà ọlọ́run ní kó gbàdúrà kójú kó ti ogun ayé rẹ nẹ olúwa dójú ti ogun iṣẹ́ mi lónìí ma ṣàdàlà ma kó sótólè ma yálì ma kó sótólè gẹlẹ́bọ̀ olúwa dójú ti ogun iṣẹ́ mi lónìí Lord shame every battle of my life
Lord, shame every battle of my life. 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 Olúwa dójú tì ogun náà. Ogun tó bá yín wọnú àdúrà, that battle that followed you to these prayers. Yakaka lima koso toleba. Ogun tó fẹ́ dójú tì o, tó fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́. Olúwa dójú tì ogun náà. Olúwa dìde kó ràn yín lọ́wọ́. Olúwa dìde kó gbè yín níjà. Let God arise to fight for you. Ó dẹ̀ kó ṣe é ṣe fún yín náà dún yẹn. That Lord Jehovah God to make it possible. Ó dẹ̀ kí ayé yín kó ní ẹ̀rí ńlá. Let your life have your testimony. O ti bèrè fún ẹ̀rí tiẹ̀. Ní orúkọ Jésù, ó yẹ gbẹ ẹ̀rí náà. You have been asking for your testimony. Ẹ ti bèrè fún ẹ̀rí yín. Ní orúkọ Jésù, let God give you your testimony. No more deny. No more deny. Moko parabakata. No more delay. No more deny. Ikalamakasетele. No more deny. No more delay. Ni rabakosotoya. Ní orúkọ Jésù, I say no more deny, no more delay. Ojú ò ní tì yẹn, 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 ojú ò ní tì yẹn. Olúwa kó gbè yín níjà, Olúwa kó jà fún yín, ọ̀run kó jà fún yín, alágbára kó jà fún yín. Makali makali makasata, makali makusoto le mekete. Ní orúkọ Jésù, ọ̀run kó gbè yín níjà, Olúwa kó gbè yín níjà, gbè yín níjà, Olùgbàlà gbè yín níjà, Olùgbàlà kó gbé ayé yín níjà. Ẹni máa Ísírẹ́lì kó gbè yín níjà, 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 ẹni máa Ísírẹ́lì kó jà fún yín, ẹni máa Ísírẹ́lì kó jà fún yín. Ní orúkọ Jésù, that all what that belongs to you, all what you need a solution upon. Gbogbo tẹ́ fẹ́ àìtúsílẹ̀, tẹ́ fẹ́ àtúnṣe lórí ẹ̀, ọ̀run kó bẹ̀rẹ̀ sí ṣe. Àdúrà yín kó gbà, àdúrà yín kó gbà, àdúrà yín kó gbà. Let your prayer be answered. No more battle anymore. No more loneliness anymore. No more disgrace in your life anymore. Ìtìjú kó jáde, àìsàn yẹn kó jáde. Gbogbo agbára ẹtì, gbogbo ipá kò ṣeé ṣe. Ní orúkọ Jésù, ọ̀run kó dójú tì ẹ́. Gbogbo ipá ẹtì, gbogbo ipá kò ṣeé ṣe. Ọ̀run kó dójú tì ẹ́. Gbogbo ipá ẹtì, gbogbo ipá kò ṣeé ṣe. Ọ̀run kó dójú tì ẹ́. Kó dójú tì ogun náà, kó dójú tì ogun ayé yẹn, kó dójú tì ogun iṣẹ́ yẹn, kó dójú tì ogun ọ̀nà yẹn. Ní orúkọ Jésù, ọ̀run kó gbè yín níjà, Olúwa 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 kó gbè yín níjà, bàbá kó gbè yín níjà, ẹni máa Ísírẹ́lì kó gbè yín níjà. Ó yẹ rí ìgbèjà Ọlọ́run, àìlè káwọ́rì power style láàárọ̀ ìkọlọ́run kó gbè yín níjà. Let God fight for you, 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 let God help you. Olúwa kó ràn yín lọ́wọ́, ojú ò ní tì yín, ara ò ní ní yín láyé, ojú ò ní tì yín, ara ò ní ní yín láyé, ojú ò ní tì yín, ara ò ní ní yín láyé. Ọ̀run kó gbè yín níjà. Ó yẹ rí ìgbèjà Olúwa, ẹ rí ìgbèjà Olúwa, ẹ rí èsì dáhùn, ìbéèrè lẹ wà, Olúwa kó dá yín lóhùn. You are here to receive. Ó yẹ kẹ́ rí gbà. You are here to be free. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ojú kó ti ogun ayé yẹn, ojú kó ti ìdààmú náà. Ní orúkọ Jésù, ojú ò ní tì yẹn, ojú ò ní tì yẹn. The Lord will not put to shame. The Lord will not put you to shame. The Lord will fight for you. The Lord will help you. Olúwa yóò gbè níjà, ọ̀run yóò ràn yín lọ́wọ́. Ẹ rà àánú náà gbà. See that ẹ rí orí Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ rí ẹwọ Ọlọ́run. See the help of God, see the power of God, see the glory of God. Ẹ rí ìyanu àdúrà. Àdúrà ni pé kéèyàn sọ fún Ọlọ́run, kéèyàn sì ní èsì. Kéèyàn sọ̀rọ̀ tí ò ní èsì, it makes no sense. Kéèyàn gbàdúrà tí ò sí èsì mẹ́, it makes that no sense. Ó náà kí ayé yín kó ní èsì kẹ́ ẹ rí ìdáhùn àdúrà. Ọlọ́run ló ní kéèyàn béèrè. Is the one that told us to ask him. And also I believe the one that told us to ask him is ever ready to give to you. Ní orúkọ Jésù, ó yẹ rí gbà. Àmín. Oh, Makaili Masaida. Gbogbo bí tẹ́ ti sunkún, that place that you have been crying. Ibi tí ọ̀tá ti ń pọn yín lójú. Ní orúkọ Olúwa Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù, òpin dé bá lónìí.
Amen. Oh, Makaili Masaida. Gbogbo ọwọ́ ajá yẹn níyà. Every hand that is troubling your life. Gbogbo ọwọ́ apá yẹn lójú. Mokoli Makasa Dili Maka. Konini Mokoperu Bada. Ọwọ́ náà kò gbẹ lónìí. Amen. Olúwa kó dààmú ọ̀tá yìí. Amen. Ẹni máa ń sọ ẹni kó tú wọn ká. Let God scatter them. Gbogbo májẹ̀mú tí ń bá ayé ẹni rìn àjò. Every covenant tí ò mú ìṣerere wá bọ̀. That not bring a good things into your life. Gbogbo májẹ̀mú tí ń bẹ lórí ẹni. Every covenant upon your life. Èyí tí ò jẹ́ kí ayọ̀ yín kún fún rere. That not allow you to feel the joy of the Lord. Gbogbo májẹ̀mú náà. Haile Makusha Delia. Ó yá kó di asán lónìí. Amen. Di asán lónìí. Amen. Ọ̀run kó gbè níjà. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Ara ò ní ní ẹ̀ní nínira. Ojú ò ní tì yín. Ìrànlọ́wọ́ ní gúúsù. Ìrànlọ́wọ́ ní ìlà oòrùn. Àti ní ìwọ̀ oòrùn. Àti ní àríwá. Help from every areas of life that is needed in your life. Ẹ̀yà ayé yìí kó bá àánú gbàdé. Amen. That's your very prayer. Àdúrà rẹ̀, that's your very request before the Lord. Ẹ̀bẹ̀ yín níwájú Olúwa. Olúwa kó gbélé yín lọ́wọ́ láàárọ̀ yìí. Amen. Ọ̀rọ̀ yẹn kó ní ìyanjú. Olúwa kó yanjú ẹ̀. Inú yín kó dùn, káyọ̀ yín kó kún. As you are going out this week, the Lord will go with you. The Lord will go with you. Ẹ bá àánú pàdé. Ìrì ó pàdé ayé yín. Àkóbá ogun alákòóbá ò ní wọlé tọ̀ ọ́. Ayé ò ní ojú ò ní tì ọ́. The Lord will help you. The Lord will make you happy. Olúwa yóò múnú yín dùn. Ayọ̀ yóò kún. Sẹ́ńtẹ̀ fẹ́ láàárọ̀ ìníwájú Olúwa. Tell the Lord what you need this morning. This is a privilege for you to ask. Àkọ́ àǹfààní ní ọ láti béèrè. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run mi. Ohun tí mò ń fẹ́ kó bá yanjú rèé. This is what I want you God to settle for me. Ọlọ́run mi, ohun tó fẹ́ kó bá mi ṣe láṣetán rèé. This is what I want you to complete for me. Ọlọ́run mi, ohun tó fẹ́ kó bá mi ṣe láṣeparí rèé inú ayé mi sẹ́. Ìwọ ló lè ṣe. You can do it, oh God. Ẹ má jẹ́ kí n jìyà oréré mọ́ o. Don't let me suffer upon this anymore. Ẹ má jẹ́ ojú rere ìpọ́n mi mọ́ o. Ẹ má jẹ́ kó ojú rere ìpọ́n mi mọ́. Don't let the enemy torment me on this good thing. Ẹ jẹ́ kí ire tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí inú mi dùn. Olúwa mú ayọ̀ mi kún. Give me that joy. Make me happy. Olúwa mú ayọ̀ mi kún. Ayọ̀ mi jọ kún lórí ìbéèrè mi yìí. Ẹ jọ di ayọ̀ fún mi. Bẹ́ẹ̀ ṣe sọ́kórí bẹ́ẹ̀. Ọ̀run kó gbọ́. As you have declared out of your mouth, let Jehovah God answer your request. Ọ̀run kó dá yín lóhùn. Let God answer you. Kò ní bọ́lẹ̀. Olúwa kó ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Olúwa kó dáhùn. Kẹ́ẹ̀rí ọwọ́ Olúwa. Kẹ́ẹ̀rí àánú Olúwa gbà. Yóò ṣeé ṣe. Ó ti bọ̀ sí. Kójú kó ti ọ̀tá. Gbogbo ogun tó lé ọwọ́ náà àdúrà yìí. Ní orúkọ Jésù. With everything that trouble you, that makes you, that you enter this prayer with. Mo sọnù agbára ẹni tó rán mi níṣẹ́. Ní orúkọ Jésù àti àṣẹ rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀. Ó yẹ gba ìtúsílẹ̀. Amen. Ohunkóhun tó bẹ́ẹ̀ mú ọ wọnú àdúrà ìwà. That makes you to enter to this prayer. Ohunkóhun tó mú ẹ wọnú àdúrà tó fi darapọ̀ mọ́ àdúrà yìí. Ohun tó mú ọ darapọ̀ mọ́ àdúrà yìí. Ohun tó mú ọ darapọ̀ mọ́ this prayer. Ní orúkọ Jésù òun náà kó pòórá. Amen. That very thing. Gbogbo kókó èmi ò mọ tó bá jẹ́. Ṣùgbọ́n whatever thing that makes you to align with this prayer line. Èyí tó mú ọ darapọ̀ mọ́ àdúrà yìí. Èyí tó jẹ́ pé ó tó wá sí abẹ́ àdúrà yìí. Ní ohunkóhun tó ń dààmú ọkọ ẹ, whatever thing that is troubling your life. Whatever thing that ilẹ̀ máa kó ṣàwúrọ̀ bàká ilẹ̀ bàká ṣíra. Ohunkóhun tó mú ọ wọ́ sínú àdúrà ìwà. That makes you to join this prayer line. Ohunkóhun náà mélèé máa ṣàìrà. Ọlọ́run tó ní pàtí agbára wa. Òun náà gbọ́ ìtúsílẹ̀. Amen. Ọ̀rọ̀ àṣẹ ni. Ó ní kó mọ lónìí. Ọ̀rọ̀ àṣẹ ni is a word of authority. Ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run ni. Ó ní kó mọ ayé ẹ lórí ọ̀rọ̀ yẹn. Ní orúkọ Jésù. Ohun tó mú ọ wọnú àdúrà ìwà. What everything that is troubling your life. Ohun tó dámà àtẹlẹ́ ètò dámà. Ètò mú ọ wọnú àdúrà yìí. Ní orúkọ Jésù. Ó yá gba ìtúsílẹ̀ rẹ̀. Receive your deliverance. Olúwa tú ọ sílẹ̀.
gbogbo okùn tá a so mọ́ lára tí ọ̀tá so mọ́ lára ó yá okùn náà kò tú gbogbo okùn tó so mọ́ lára every rope upon your body let it loose now ó yá mọ ìtúsílẹ̀ yẹn know it experience it see it manifest it thank you everlasting Father and you will come back with a great testimony ẹ̀rí rẹ yóò pọ̀ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù sọ pé Olúwa ti tú mi sílẹ̀ say declare the Lord has set me free mo kó ònú ìgbèkùn àrọ́mọbí I'm free from that bondage of barrenness Olúwa tú mi sílẹ̀ the Lord set me free mo kó ònú ìgbèkùn ìtìjú I'm free from that bondage of shame and reproach Olúwa tú mi sílẹ̀ say it declare out of your mouth sọ́jà láti ẹnu ara rẹ̀ confess it that the Lord set from life from that depth Olúwa tú mi sílẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí o bó o ṣe sọ gẹ́lẹ́ yẹn ni ó rí ní orúkọ Jésù mọ́ bẹ́ẹ̀ ni ó sì rí in Jesus name we pray amen in Jesus name hallelujah. Let us put the matter the prayer continue by God's grace in the morning by 6 a.m. in the morning and also today is Monday and let's see what God want to do and I know the Lord Jehovah God will do great things for us in Jesus name. So let us start with the morning one with 6 a.m. by God's grace. Mo pa àdúrà rí ó gbà ó di ẹni ẹ̀rí ó di ẹni tó polongo bẹ́ẹ̀ ni ó sì rí mo gbàdúrà fún gbogbo ẹni tẹ́ wá sínú àdúrà ìkọlọ́run kó sóre fún yín gbogbo ẹni tẹ́ share prayer yẹn ibo mo èyí tẹ́ sọ pé share gbogbo ẹni tẹ́ ti mọ̀ pé it's a duty oore ńlá nu ayé yín kọ́lọ́run kó bẹ̀ ṣe ṣe in any area that you are supporting this ministry gbogbo tẹ́ ti ràn iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ ọ̀run kó ràn yín lọ́wọ́ ẹ̀yin náà kẹ́ rí ìrànlọ́wọ́ Ọlọ́run let's see the help of God in any area that you are helping this ministry also you Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó ràn ẹ̀yin náà lọ́wọ́ ẹ̀yin náà rí ìrànlọ́wọ́ Ọlọ́run ẹni tó ní pé kó lọ lórí ọ̀rọ̀ tó ní pé go and preach this gospel ó yá kó ràn yín lọ́wọ́ iṣẹ́ ilẹ̀ ràn lọ́wọ́ kó wá ran ayé yín lọ́wọ́ kí ẹ̀rí yín kó pọ̀ rẹpẹtẹ kójú kó ti àwọn tó ń dúró dè ọ́ pé àwọn fẹ́ rí tìjú ẹ̀ kí Ọlọ́run fi ọlá lé ọ lọ́wọ́ kí ni ẹ̀ kó dùn ohun tó sọ pé ó ti parí pé it's not possible in more in your life kọ́lọ́run kó gbélé ọ lọ́wọ́ bẹ́ẹ̀ ni ó sì rí in Jesus name we pray amen the Lord cover that water by the blood of Jesus Christ. That water is covered by the blood. Ẹ̀jẹ̀ Jésù yí omi ẹ̀ka. Let it bring for healing and deliverance. Let God open your womb and let the name of Jehovah God be glorified. In Jesus' name we pray. Thank you for being here. See you in the morning. God bless you. Thank you everyone. Thank you. God bless you. God bless you everyone. See you in the morning by 6 a.m. Bye-bye.